nínú àwẹ̀ yìí mi ò tí wo nǹkan kan wípé mo wo tírà Allahu Akbar. mo ṣe ń sùn ni tí n bá dẹ̀ jí tí n bá jí. ayé ń sùn lọ́wọ́ ni táwọn bá wá jí àwẹ̀ di 5 bàbá yìí sùn lọ́wọ́. rárá mo máa ń sùn ni. bàbá làwọn máa ń sùn ni. mo máa ń sùn tí n bá ti ṣínú tẹ́ n bá ti kírun àwọn ọ̀run mi màá sùn ni. Allahu Akbar. tí n bá sùn tó bá di sàárì wọn ò jí mi ń jẹ sàárì mo sì ń jẹ sàárì tẹ́ ń sùn. wọ́n bá jẹ sàárì tán bàbá làwọn wá sùn lẹ́yìn àsùbá. ìgbà tí wọn bá jí ni ìgbà tí wọn bá jí òun ni kì í ṣe dandan àsùbá. èyí tó gbọ́ mi ìgbà tó o bá ti jí ìgbà náà làsùbá rẹ lánàá. àwọn nǹkan kan ṣẹlẹ̀. ó ṣẹlẹ̀. wọn ara àwọn èèyàn tí wọ́n gbé sórí ayélujára wọ́n wá kọ́ tiẹ̀ wọ́n gé ìyẹn náà wá post. ọ̀rọ̀ èmi wá fẹ́ sọ fún wọn pé ẹ fẹ́ fi àìmọ̀kan yín hàn. ẹ̀yin èèyàn wọ̀nyí ẹ fẹ́ fi àìmọ̀kan yín hàn pẹ̀lú pé ẹgẹ́ kan lókè ẹgẹ́ tìsàlẹ̀ wá fi kúnra wọn wá gbé síbẹ̀. ẹni tí mo sọ mi ò sì sọ. n tí bàbá wa láwọn sọ wọn láwọn ò sì sọ. pé tí wọn bá fẹ́ bárùn. pé tí èèyàn bá. rákà àtẹ̀yìn ó bá ó lè bá lórí sùjúd mo tún sọ. bàbá tó tún sọ pé èèyàn lè bá rákà lórí sùjúd. èyí tó gé síta yẹn. ìtò wa lọ gé síta yẹn. ibi tó mọ̀mọ́ nìyẹn. wá farabalẹ̀. ibi tó mọ̀mọ́ nìyẹn wá farabalẹ̀ kó wá gbọ́ dáadáa báyìí. mẹ́sà àbí tá à ń lò. mọ́sẹ̀ àbí tí à ń lò. mẹ̀lìkíyà ni wá. tòun tí ó sì gbajúmọ̀ lọ́dọ̀ mẹ̀lìkíyà kódà nú àwọn mẹ̀lìkíyà ẹni tí wọ́n takò mí. àmọ́ èyí tí ó yapa yẹn kò ní wọ́pọ̀. òun ni lórí irú tó bá ti di báràkà. àwọn shuzuz tí ó wà níbẹ̀ ni pé ó dà ó báràkà títí tó fi forí kanlẹ̀ tí mọ́mọ́ fi forí kanlẹ̀ alákọ̀ọ́kọ́ tó fi forí kanlẹ̀ lẹ́ẹ̀kejì. shuzuz nìyẹn. èyí tán wá lọ gé yẹn wọ́n fẹ́ máa wí pé sẹ́rí kò mọ fíkìú kò mọ sẹ̀ríà níbi tó mọ̀mọ́ nìyẹn. èyí tí mò ń sọ kí n tó sọ̀rọ̀ kan mo ti ní àwọn ẹ̀rí fún. kí bàbá tó sọ̀rọ̀ kan wọ́n ti ní àwọn ẹ̀rí. bàbá ti kà á. kì í ṣe níbi nísìnyí tí mo da dérú bẹ́ẹ̀ yẹn mo fẹ́ máa sáré kà ó. ó ti wà nílẹ̀. mo ti kà á sẹ́yìn. ti kà á sẹ́yìn kì í ṣe ìgbà tí ọ̀rọ̀ délẹ̀ yìí la ṣe wá fẹ́ máa sáré sọ àbásáré lọ́wọ́ tíra ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀. kì í ṣe ti fáàrí. kì í ṣe fáàrí. kì í ṣe pé akọ àbí pé mo fẹ́ fi hàn. nínú àwẹ̀ yìí mi ò tí wo nǹkan kan. wípé mo wo tíra. Allahu Akbar. mo ṣe ń sùn ni. tí n bá dẹ̀ jí tí n bá jí. ayé ń sùn lọ́wọ́ ni táwọn bá wá jí àwẹ̀ di 5 bàbá yìí sùn lọ́wọ́. rárá mo máa ń sùn ni. bàbá làwọn máa ń sùn ni. mo máa ń sùn tí n bá ti ṣínú tẹ́ n bá ti kírun àwọn ọ̀run mi màá sùn ni. tí n bá sùn tó bá di sàárì wọn ò jí mi ń jẹ sàárì mo sì ń jẹ sàárì tẹ́ ń sùn. wọ́n bá jẹ sàárì tán bàbá làwọn wá sùn lẹ́yìn àsùbá. ìgbà tí wọn bá jí ni ìgbà tí wọn bá jí òun ni kì í ṣe dandan àsùbá. èyí tó gbọ́ mi ìgbà tó o bá ti jí ìgbà náà làsùbá rẹ kì í ṣe dandan ibi àsùbá tó ẹ dìde tó fi yẹn kún. asutulila ẹ farabalẹ̀ ẹ ní sùúrù ẹ farabalẹ̀
tó bá fẹ́ kẹ́kọ̀ọ́. tó o bá fẹ́ kẹ́kọ̀ọ́. ni màá tó sọ fún ẹ. ni bàbá làwọn máa tó ń sọ fún ẹ. hadith ni tààrà. hadith ni tààrà. ok torí àwọn ọmọ kíw. torí ọmọ kéwú. wọ́n ń pe tírà kan ní al-ahadisul qudusiyya. al-ahadisul qudusiyya. al-ahadisul qudusiyya. al-ahadisul qudusiyya. mujalladu ẹyọ kan péré báyìí ni. volume ẹyọ kan péré ni. lọ́wọ́ bẹ̀. lọ́wọ́ bẹ̀. bó bá ní. tó o bá ní lọ́wọ́ bẹ̀. ìyẹn nìyẹn. ìyẹn nìyẹn. àwa ní níbi tá a bá kéwú dé àwọn hadith tá a kà. بينما نحن جلوس عند رسول الله بينما نحن جلوس عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم اصطلع علينا رجل شديد بياض الثياب شديد سواد الشعر لا يرى عليه اثر السفر ولا يعرفه منها احد حتى جلس الى رسول الله صلى الله عليه وسلم فاسند ركبتيه الى ركبتيه 2 + 1 3 نتيجه يعني 3 toro lu eléyìí mọ́lẹ̀ èyí tó simple jù bẹ́ẹ̀ ni mo mú wá fún yín o torí pé ẹ̀yìn tí wọ́n bá ní gbogbo oòrùn mélòó ló wà lámọ̀ eléyìí ọ wá gbé sí gbogbo tójúmọ́ bá ti mọ́ oòrùn máa ń yọ oòrùn tó ló ń yọ yẹn ìtumọ̀ ẹ̀ ní pé kò sókùnkùn ó lè sọ pé tílẹ̀ bá ti mọ́ tó bá ti rí òkùnkùn báyìí tó bá ti rí mọ́lẹ̀ báyìí ó rò òkùnkùn kò méjèèjì máa ní olùjámáyí wàlúkòlúwì máàn. lọ́jíìkì yẹn so lọ́jíìkì làwọn fàlásífà yìí kọ́ nínú lọ́jíìkì yẹn ó tún kù kíní kan tí wọ́n ń pè ní jìdáàlù yẹn làwọn dúró lé lórí ìjiyàn ọ̀ ni wọ́n dúró lé lórí táwọn bá dẹ̀ dúró lé yẹn lórí wọ́n ó jiyàn pẹ̀lú ẹni tó bá sọ̀rọ̀ kan àbẹ́ni tó takò wọ́n ni wọ́n fi múnẹ̀ tí ìjà jáde ìyẹn làwọn yìí dìmú ni wọ́n gbára lé òun ni wọ́n máa ń lò ni wọ́n ṣe ń pè wọ́n ní fàlásífà kò túmọ̀ yìí pé wọ́n gbogbo orú nǹkan táwọn Avicenna Aristo sọ làwọn náà sọ̀rọ̀ ẹ̀ àmọ́ Aristo ló ní lọ́jíìkì yẹn làwọn múlò làwọn fi ń jiyàn lọ́jíìkì táwa ń wí táwọn ṣe kí ni ètò èèyàn ò bá dé yunifásitì kó rí di lọ kò lè mọ lọ́jíìkì kò lè mọ mantic àwa ń kọ́ níbí Markazi mantic inú wa nù subject èèyàn ń kọ́ gbogbo lè ké yòókù ò lè rí o tètènu so ìkànnì wọn wá ń ṣe yìí láfi ń pè wọn ní falasifatul Islam torí wọn mú àyà Kùránì ní lọ́lọ́run wí Ọlọ́run ní kullu man alayha fanin wa yabqa wajhu rabbika dhul jalali wal ikram ó kù kọ́ máa ń sọ pé ó dá àyà yẹn tóun náà ní bàkọ́wò náà ní bàkọ́wò ni kullu man alayha wa yabqa wajhu rabbika dhul jalali wal ikram tó ìyẹn ẹni tó ní bàkọ́wò yẹn dhul jalali wal ikram. òun yẹn àpèjúwe kejì ni mo bá fẹ́ fi kí àyè wa jaa rabbuka wal malaku saffan saffan jaa ó dé wal malaku gbogbo àwọn màláíkà saffan saffan wọn ó tó báyìí ní sáfù sáfù tọ́lọ́wọ́n máa wá rìn láàrin wọn. bí ọ̀gá sọ́jà. ìtumọ̀ ní pé ọlọ́run ò ní rìn láàrin wọn jaa rabbuka jaa amri rabbika wal malaku saffan saffan àṣẹ ló fẹ́ dé ọlọ́run kọ́ ló máa wá yan láàrin wọn. ọlọ́run ló máa dé àbí yóò máa rìn láàrin àwọn màláíkà.
iṣẹ́ táwọn tó jẹ́ philosopher Islam iṣẹ́ tí wọ́n ṣe nìyẹn kan ronú lórí ọ̀rọ̀ kan lórí àyà kan pé báyìí ló ti ṣe rí ìkan lọ́lọ́run àmọ́ gbogbo bí lọ́lọ́run wà sọ́lọ́run wá di 10 di 15 ni ìkan náà ni àwọn wá ṣiṣẹ́ lórí ẹ̀. méjì ló kù sí ìsìn báyìí yóò fi pé 300 years. so ó tó di 300 years yẹn 200 100 years àtàwọn láti bẹ̀rẹ̀ títí dé 100 years yẹn tá a máa rí jẹ́ Saudi o ọ̀gbọ́ jẹ́ Saudi jazz ìlú lárúbáwá yẹn márùn ni tí wọ́n ń jẹ́ kínní an-Najd Tihama Arud Yaman والحجاز جزيرة العرب جزيرة العرب ne now ní nǹkan bíi 50 tó ju 50 years lọ́nà kí n pè ní 70 years tó di Saudi yẹn 70 years sísìn àwọn wọ̀nyí àwọn alùsùnnà tí mo wí wọ́n ṣẹ́kù ń bẹ̀ wò wọ́n wà bẹ̀ nígbà náà ìgbà tí mo ń wí tí mo ń sọ yìí láàrin 1958 nígbà tá a wà yìí 57 nígbà tá a wà yìí Saudi sì wà dáadáa Muhammad Abdul Wahab òun ló dìde dáwà yìí òun ni kọ́rùnù ṣèitán tá nẹ́bí sọ dáwà yìí òun ni zilzal tá nẹ́bí sọ banka hadisi yẹn Allahumma barik fi yamanina tá nẹ́bí ni pé wọ́lọ́run bá falbarka sí Yemen wa fi shamina kò sì bá falbarka sí Sham wa qila wa fi najdina àwọn á ní pé Najidu ńkọ́ ànábì ò dáhùn kararu zalika salasa marratin ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n pa ara rú bẹ́ẹ̀ lànàbì sọ̀rọ̀ ni wọ́n sọ fún mi pé Najidu tánàbí ò dáhùn. thumma qala pàtó àdé tí ó parí ẹ̀ tánàbí wá ní pé tí wọ́n tún sọ pé. hunaka yakhruju zilzalu. lọ mọ̀ wípé ibẹ̀ yẹn tẹ́ni kí n máa wípé alibarika wà ń bẹ̀. hunaka zalazilu. ibẹ̀ ni earthquake ti máa ṣẹlẹ̀. wal fitanu. àti fìtínà. wa fiha yatlu qarnu shaytan. ibẹ̀ sì ni wọ́n àṣetánì ó dìde. Ayakumullah. Àdìsí yẹn lè sọ pé kì í ṣe sọ yìí wo. Rawahu al-Bukhari. Wọ́n lè sọ pé sọ ha wo Albani sọ afa wo Albani. Najidu òun ni Najidu yìí ni wọ́n ti bí ẹnìkan tẹ́ kọ́kọ́ gbórúkọ Muhammad lórúkọ ẹ̀ òun ni crown prince ní Saudi lẹ́nu. Gbogbo yòókù ẹ̀ ní bá Muhammad ẹ̀ ní bá orúkọ inú ẹ̀ jẹ́ tún bá orúkọ ẹ̀ níbẹ̀ ni